Iya Lara Omo. Ah, Iya. Baba na wa lara won. Sugbon ipa ti ya nko lara omo okere. Awon ti o ni ya laye mo ni ke bilere. Ko de wu mi ki nkele ni o. Ah. Amo nkan ti oju omo ma ri leyin iku ya e. Olorun nikan onu mu omo orukan pe ki won survive. Itole okun okun to so iya ati omo papo mo ma bere lowo Olorun de so pe mi o fe ke la leyin o mo ma bere lowo Olorun pe Olorun iru okun wo lo tight to fi so okan iya atomo papo to je pe to ba ja ti ki ba se wi pe wo Olorun ba o ba wa leyin eyan o difficult fun omo lati gbe aye lai si obi ti ki ba se eni to ba ra nu gba on lo yayaku ipa ti ya nko lara omo koda ki ya e ko ma ni nkankan ipo si ni ya laye ko ba ka ko ti ya e mu ko ba ni ya laye the only eya meji o lo ro e o no jo lojuju laye sugbe ni alakoko ohun na niya follow by baba sori awon mejeji yen to ba ni won mo laye ah o le die sori awon to ku atu fi egbon to ba da taburo to ba da sugbe iya ko lala fiwe ko si eni ta fe fi yawe the only person to le se to le se to ma so pe to ma binu se to ti o ni denu e ohun na ni ya e sori to ba ti ni ya laye mo jo fun oku e je ko le dada tori gbogbo ba to ba tin try lati su fun okun ye o ma nda bi eni po fe ma tu amo ma stop try ko ma fun okun e ko le mo wi pe ijo kan ti won na ba jade laye so that awon omo ti e na that is how they are going to feel ipa ti ya nko lara omo ko se ma so eyin te ni ya laye te ni baba laye e lo toju won ipo ti e ri won koda iwo to si ni to si o kan gbohun iya to bi e o ma mori Olorun o ma mori t'Olorun ba se fun e lo wo dada awon ti won oni ya laye awa ti ya wa ti lo ati ta wa ti baba wa ti lo Olorun ba wa ke won ba wa ge won sere yin te ni ya te ni baba laye e jo e toju won tori tan ba lo e le ever eni to ma da bi won that is it to ba ti ni ya ati baba mo laye o le re eni to ma da bi won wallahi taala ko da bi baba re oni to je pe baba re ko si wu condition ti ya bi baba re o ba wa please appreciate them show them love because ekun gbere o le ko bi wa ma su titi ni tori bo ti en gbohun won yen ifokan bale ni fomo ti ya ba pe omo ko si bi oro na se le wo to ninu okan ti ya ba pe ti ya ba ti so fun e pe oko mi ma wori ko si nkan kan ki ya ye ma ni nkan kan ko bewu le ko fi si adua ko fi sure fomo Olorun o de gba be nibi ti iya to le de Olorun se ni pe ta ba npe ohun pe ka stop pe ka ko lo da ya wa lohun enu ase o wa lenu awon obi wa ki Olorun ko ba wa ke gbogbo awon to ti lo awon to wa laye ki Olorun ko je ki won pe fun ejo e toju obi.